ọ̀run ṣí o, ọ̀run ṣí, bóyá ọ̀run ṣí nítorí tèmi ṣí o, ọ̀run ṣí o. Jẹ́ àjọkọ ọ̀run máa ṣí fèmí àti ọlọ́dún yìí láti ìbẹ̀rẹ̀ January títí di December. Ọ̀run ṣíṣí, lábẹ́ ọ̀run ṣíṣí la máa wà. Ọ̀run ṣí o, bóyá ọ̀run ṣí nítorí tèmi ṣí o, lábẹ́ ọ̀run ṣíṣí mo rí àánú gbà o. Ìwọ ńkọ́? Lábẹ́ ọ̀run ṣíṣí mo rí àánú gbà o. Ọ̀run ṣí o, ọ̀run ṣí. Mo pàṣẹ lórúkọ Jésù, ọ̀run owó ṣí. Ó ṣí fún mi, ó ṣí fún ẹ. Ọ̀run ọmọ ṣí, ọ̀run àlàáfíà, ọ̀run ìgbéga, ọ̀run àṣeyọrí, ọ̀run àlùyọ, ọ̀run òbùkún. Ó ṣí fún mi, ó ṣí fún ẹ ní 2026. Ó ṣí fún àwọn ọkọ wa, fún àwọn ọmọ wa. Ọ̀run ṣí o, ọ̀run ṣí. Ọ̀run kìíní, ọ̀run kejì, ọ̀run kẹta, ọ̀run kẹrin, ọ̀run karùn-ún, ọ̀run kẹfà, ọ̀run keje. Ẹ ṣí ilẹ̀kùn káyọ̀ mi dé. Ayọ̀ wọlé mi àti ẹlọ́dún ní títí tọ́dún yìí fi máa parí. Ìbànújẹ́ ò ní yálé wa sọ́pà mi. Yes, ọ̀run èmi á ṣí, ọ̀run tiẹ̀ náà máa ṣí. Gbogbo ohun tí ọdún tó ṣí tọ́lọ́run ṣe tó fún ayé mi àti ọmọ àtàwọn àlọ́, gbogbo ohun tá a bá lépa lọ́dún ọwọ́ á máa bà á. Gbogbo ohun tá a bá dáwọ́lé ó máa yọrí sí rere. Yes, ọ̀run mi ti ṣí o, ọ̀run mi ti ṣí o, ọ̀run mi ti ṣí o. Ìwọ ọ̀run mi ṣí o, ọ̀run mi ṣí o. My heaven is open. Throughout 2026, I will enjoy open heavens. You will enjoy open heavens. Ọ̀run mi ti ṣí o, ọ̀run mi ti ṣí o. Lórúkọ Jésù, ọ̀run mi ti ṣí o, ọ̀run mi ti ṣí o. Ọ̀run mi ti ṣí o. Hallelujah, jọ.